Remove it. I should remove it. Yes, remove it. I should remove it. I said you should remove it. I should remove it. Okay. I should remove it. Okay. Ṣé kò sí? Ó wà o. Ṣé ẹ mọ̀ pé àwọn èèyàn ló máa ń jẹ́ kó rẹ sùnyàn ṣe ṣá? Can you imagine? Gold chain tí mo rà bọ̀ láti Dubai. Very expensive chain tí mo fún Sista Tọ́pẹ́. Ṣé ẹ belief pé nínú church lẹ́ni bí mo yẹ rí wọn inú bí mi? Wọ́n combine it pẹ̀lú silver earring wá sí church láàrẹ̀. Báwo ló yẹ blend? So, o blend rárá. Tó lè lè ṣe pé wọ́n jáde lẹ́kọ̀ọ́. Bí dáàdì mo ṣe pè wọ́n, mo ní kọ́bọ. Kọ́bọ, torí mi ni mo fún wọn. Ẹni kan bọ̀. Oníkọ̀bọ̀, of course. Ah. Mo ní kọ̀bọ̀. Kọ̀bọ̀. Tẹ bá ti bá mi rí wọn, ẹ bá mi sọ fún mi. Mo máa lò. Àmọ́ ẹ wá ẹjọ́, ẹ má bínú o. Mo kàn fẹ́ bèrè ìbéèrè yìí ni o. Ẹ má bínú, ṣe ti gbọ́. Ìbínú. Ah. Ẹjọ́ tó bá jẹ́ pé pink top lẹ fún wọn, tó wà ló pẹ̀lú red skirt. Tàbí nǹkan kan tí ò blend mọ́ra wọn. Ẹ máa ní kọ̀bọ̀ náà ni. Ọ̀ ọ̀ lè bọ́ yẹn báwo lọ ṣe máa bọ̀. Wọ́n lè bọ́ yẹn. Wọ́n lè bọ́ yẹn bẹ́ẹ̀ ni mímọ́ bá ṣe darí ni. Bọ́ ẹ bá mi sọ fún ọṣá kọ́ máa lò bẹ́ẹ̀ mọ́ lẹ́ṣà ẹ̀. Bẹ́ẹ̀ ni mímọ́ bá ṣe darí. Bẹ́ẹ̀ ni mímọ́ bá ṣe darí.